ká kọ́ nílẹ̀kọ́ ká fòye ayé yẹra wa ká dára wa lára yá òun ò gbẹ́yìn níbẹ̀ o. àwọn lọ́gà ńlá díẹ̀ funfun lágbá díẹ̀ orí ni wọ́n ò lè dì í. ẹṣin tó ṣíwájú ló gbapò gíní náà ńlá lára tára dá o. ìgbà aṣọ ní tálágẹmọ Wazobia Plus on MITV. olóòtú ètò lọ́mọ Bọ́láńlé mi àdùfẹ́ dábìrì pẹ̀lú àwọn tó ń jọ ṣàtọkùn ètò orí wọn pé tàwùsà àti Ìgbò ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. ẹ káàárọ̀ gbogbo olólùfẹ́ ètò Wazobia Plus nílé lóko lẹ́yìn òdì ní gbogbo orígun bí tẹ́ ẹ ti ń gbọ́ wa tí ẹ dẹ̀ ti ń wò wá ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Wazobia Plus tó ń dé sí ojú amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ Muri International Television tá a fi kalẹ̀ sí Aláùsá ní Ìkẹjà ń bíbá yìí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pa wá mọ́ kúrò nínú gbogbo ewu rírí àti àìrí a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún ààbò ètò nípọn jẹ̀wúrí lọ àkí Ọlọ́run ọba nítorí pé òní gbogbo kíké tọ́ sí àyìn Ọlọ́run nítorí pé òun ni gbogbo ìyìn tọ́ sí a fi ọpẹ́ fún a fi ọlá fún a fi ògo fún nítorí pé ẹ̀dá tó bá wà láyé tí kìí bá yìn lọ́hùn tí kìí bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ó pa wá mọ́ kúrò nínú ewu irúfẹ́ èèyàn bí aláìsí ẹ̀dá ni ọ̀pọ̀ èèyàn ló sùn tí kò jí ọ̀pọ̀ èèyàn ló lọ sí ìrìn àjò tí kò dé padà délé mọ́ ọ̀pọ̀ èèyàn ló wà lọ́sibítù ọ̀pọ̀ ló lajú tí kò lè ríran ọ̀pọ̀ ló ní ẹnu tí kò lè sọ̀rọ̀ ọ̀pọ̀ ní ò lè gbé apá tí ò lè gbé ẹsẹ̀ kí là àti ìgbà ojoojúmọ́ níṣẹ́jú ìṣẹ́jú wákàtí là ń gbọ́ oríṣiríṣi àwa wá wà lálàáfíà a ní àlékún àlàáfíà tó pọ̀ ní ara wa a sùn a jí ní gbogbo òpin ẹ̀sẹ̀ Ọlọ́run fi ṣọ́ wa tọmọtọmọ kí ló dé tá à ní fọpẹ́ fún kí ló dé tá à ní fìyìn fún àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba nítorí pé òun ló tó kí o èmi mọ rírì Ọlọ́run ọba mo mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá nílé náà lẹ mọ rírì Ọlọ́run ọba Ọlọ́run ṣe onítorí tí àánú rẹ̀ tó dúró títí láéláé àkí Ọlọ́run púpọ̀ mo wá tara bẹ́ẹ̀ mú kí gbogbo olólùfẹ́ ètò Wazobia Plus nílé lóko lẹ́yìn òdì ní gbogbo orígun bí tẹ́ ẹ ti ń gbọ́ wa tẹ́ ẹ dẹ̀ tí ń wò wá ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di iná ò ní tán wó yín ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò àwa la máa wá pẹ̀láyọ̀ ẹ̀yin náà báyìí la máa bá pẹ̀lú àlékún ìdùnnú èmi náà ni ọmọ yín ọ̀rẹ́ yín àbúrò yín olólùfẹ́ yín ọmọ Bọ́láńlé dábìrì atọ́kùn ètò Wazobia Plus ni mò ń kí wa pé àkó ojúmọ́ ẹ̀dẹ̀ ò dábí òní á sàn wá sówó á sàn wá sọmọ á sàn wá sáìkú baálẹ̀ ọ̀rọ̀ ẹ ti mọ̀ pé ẹ lè rí wa wò lórí DSTV 255 ẹ lè rí wa wò lórí UHF 43 ẹ lè rí wa wò lórí MITV NG ìyẹn Facebook ayélujára ètò yìí gangan tẹ́ bá lọ sórí YouTube tẹ́ ẹ bá ti search fún Wazobia Plus on MITV agbẹ̀yìn lọ sí portal wa tẹ́ ẹ bá débẹ̀ subscribe síbẹ̀ gbogbo ètò tọ́lọ́run ṣàánú wa tá a ṣe nínú ilé agodo yìí pátápátá òun ló wà lórí ìkànnì yẹn lórí YouTube ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ètò Wazobia Plus ẹ ti mọ̀ pé lónìí Monday báyìí ìlera lọ́rọ̀ ńlá máa mú gbọ́ pẹ̀lú mi tá dẹjọ́ máa yànnàná àkórí ọ̀rọ̀ tí a mọ̀ sí ẹ̀jẹ̀ ríru ìyẹn hypertension òun náà ni dókítà wa Dr. Abiola Akanni ẹ jẹ́ ká dé ilé agbára fún bí ìṣẹ́jú kan tá a bá padà dé Dr. Abiola Akanni wọ́n á bá wa pé lórí ètò ẹ máa bá wa kálọ. tàwùsà àti Ìgbò ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. ọgbọ́n àtòyé sọ alẹ́ wá. ẹ̀mí òye pẹ̀lú
kó sọ̀kalẹ̀ sọ́kàn mi kó sọ̀kalẹ̀ sáyà mi kó sọ̀kalẹ̀ síkùn mi. béèyàn bá lọ́gbọ́n lórí. Korofo ni. láìsòye nínú. Àlùwàyà. láláìsí mọ̀ ìjìnlẹ̀. Ó dàbí àlejò tó tó dórí ta mẹ́ta. tí ó mọ bí tó máa yà sí. Ọgbọ́n ìmọ̀ òye tí lọ síwájú fi máa dé. Elédùmarè o. Dákun fi fún mi. irú ọgbọ́n tó fún King Solomon nínú Bíbélì. tó fi jẹ́ tẹ́kù bá sọ̀rọ̀ Ó ń gbọ́, bẹ́yẹ bá sọ̀rọ̀ ó ń gbọ́, bẹ́jà bá fọhùn ó ń gbọ́. bíjì bá ń jà sọ ló ti mọ bó ṣe jẹ́. bàbá mi mọ́ gbàdúrà fún gbogbo wa fún wa lọ́gbọ́n ìmọ̀ àtòyé. Bàbá mímọ́, gbàdúrà fún gbogbo wa, fún wa lọ́gbọ́n, ìmọ̀ àtòyé. akọ́ni mọ́mọ́ mú gègé. Bàbá wa kọ́ mi, torí kò mọ̀, ọmọdé ni mo jẹ́. ẹni tó lúwa bá ti kọ́ onítọ̀hún kò ní ṣìṣe. Kò ní ṣe jẹ́, kò ní ṣílẹ̀ tẹ̀, ìrìnsẹ̀ kò ní báyé nù. ọgbọ́n àtòyé. Sọ kálẹ̀ wá, easy. ìgbà ṣe pé Olúwa, àti wá ní tiwa. tirẹ̀ ní Olúwa ẹlẹ́bùrú ìkẹ́. Tàwùsà àti Ìgbò ti Yorùbá o wàásù bí a ní ẹ máa wò. ẹ káàbọ̀ padà sórí ètò Wazobia Plus tó ní sójú amóhùnmáwòrán yín láti lè ṣe Muri International Television pẹ̀lú mi nílé agodo láti yànnàná àkórí ọ̀rọ̀ wa tá a pè ní hypertension ẹ̀jẹ̀ ríru òun ni Dr. Abiola Akanni ẹ káàbọ̀ sórí ètò Wazobia ṣé àlàáfíà lábáyé gbogbo lè ń kọ́ ká má fi ká má dènà pẹ̀lú dókítà kí ni à ń pè ní hypertension ẹ̀jẹ̀ ríru. nǹkan tá à ń pè ní hypertension tí wọ́n ń pè ní high blood pressure and at the same time tí Yorùbá ń pè ní ẹ̀jẹ̀ ríru. Yorùbá tó fi pè ní ríru tó dàbí tí omi òkun àbí ní ẹ̀ máa gbómi kaná lórí stove tó wá ń gbóná tó ṣe ń ru sókè yẹn òun ni pé waves yẹn tí ó bá ti pé ó ní normal tó gbọdọ̀ máa ru dé tí ríru yẹn bá ti wá kọjá nǹkan tí body lè control àbí body lè tí accepted by the body. That's why the waves, that is when the pressure of the blood reside in the artery, in the blood artery. It gives different reasons and changes of the system, the blood pressure in the body that we know as high blood pressure and lead to different medical conditions. Ìgbésẹ̀jẹ̀ yẹn bá ti di pé tí olùkọ́ dàbí tí ó yẹ kó máa rú dé, máa dá àwọn àìsàn kalẹ̀ sínú ara tí èyí tó common jù tí wọ́n fẹ́ mọ̀ jù ní wọ́n pè ní stroke àdàrùn rọpárọsẹ̀. Bẹ́ẹ̀ni. Èyí tí ò wá common tó yẹ pé orí àdéhùn wà one of the kò common but ó dangerous gan òun ni
brain damages tó yẹ kó lè fa clots of the blood nínú ọpọlọ kó fà kí ẹ̀jẹ̀ dídì ẹ̀jẹ̀ lè dì sẹ́ni rẹ̀ because a ní ohun rúrú yẹn tó bá ru débì kan àwọn ibì kan wà tó yẹ pé kò yẹ kó ru dé adipẹ́jẹ̀ ń dì sí ojú ọ̀nà bí gọ́tà wájú ilé tí dọ̀tí wà ń bẹ tó mi yọ lé lọ dídì yẹn ó wá lè dì sápá ó lè dì sẹ́sẹ̀ wọ́n fi pé àrùn rọpá rọsẹ̀ tó bá lọ dì sínú ọpọlọ òun ló di pé ó ń di blood clot tó yẹ pé ó fà kéèyàn wà into coma or brain damages or complete what we call complete paralysis gbígbé á di pé ẹni ẹ̀gbọ́n kò lè dá nǹkan mọ̀ mọ́ á di pé brain loss or loss of memory the treatment jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ríru yìí because àwọn kan tó ń dálẹ̀ pọ̀ gan ni pé ẹ̀jẹ̀ ríru náà ni ká pè ní fuel of the body epo ara fuel of the body òun ni epo ara tí a fi ń ṣe pé a fi ń jẹun a fi ń rìn a fi ń ṣiṣẹ́ òun náà ni epo fún brain pé memory wa fẹ́ ronú a fẹ́ take action a fẹ́ rìn a fẹ́ jẹun tí fuel yìí bá di pé ó pọ̀ jù if àwọn tó ń lo mọ́tò ló máa mọ̀ wọ́n ní bí epo ti bọ́ sí radiator bóyá ó ti epo fẹ́ fìtà yẹn ó ti fa dọ̀tí ìdọ̀tí yẹn náà ni clot blood and that clot blood medically we call it thrombosis ní pé ẹ̀jẹ̀ tó dì sí ojú kan àwọn kan dẹ̀ máa ń ná àwọn medical conditions yẹn due to maybe fat ọ̀rá ara àbí body index mass àwọn tí body mass index yes ní pé wọ́n wà ń bẹ̀ and edumẹ̀ lifestyle and àwọn míì hereditary but ẹ̀jẹ̀ ríru yìí gangan ní nǹkan tó common and one of the silent killer in worldwide not even in Africa alone because of the stress and the pressure we are exposed to on daily basis. ẹ ṣeun dókítà ẹ ti sọ wípé ẹ̀jẹ̀ ríru àwọn díkan tàbí èkejì ló ṣe máa ń dé báyìí òun náà ló dẹ̀ máa ń débi wípé ẹ̀jẹ̀ ń dì síbì kan bóyá nínú ọpọlọ ni bóyá nínú àgọ́ ara ni bóyá nínú ọkàn èèyàn ni ẹ̀jẹ̀ ríru yẹn náà ló ń fà á òun náà ló dẹ̀ tún ń bídìí débi àrùn rọpárọsẹ̀ ẹ jọ̀ọ́ ìbéèrè tí mo wá ní nísìnyí ni wípé mo lérò pa ní àwọn àwòrán kan tí a lè fi hàn gan bí a ṣe ń sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ ríru ẹ jọ̀ọ́ ẹ bá wa fi hàn ní àti ilé agbára lẹ́yọ kọ̀ọ̀kan lọ́lọ́kan òjọ̀ kan ẹ jọ̀ọ́ kí ló ń fa hypertension ẹ̀jẹ̀ ríru kí ni ó máa ń fà á sí àgọ́ ara èèyàn báwo ló ṣe ń ṣẹlẹ̀ ṣé nípa àìkí jẹ oúnjẹ kan ni tàbí nípa àìkí sùn déédéé ni tàbí nípa ọtí àmupara ni kí ni nǹkan gangan tí ó ń fà á tí èèyàn fi máa ń tó máa fi ń sọ pé ẹni yìí ó ní ẹ̀jẹ̀ ríru. nǹkan tó máa ń fa ẹ̀jẹ̀ ríru ó pé sí oríṣiríṣi but nǹkan tí ó kàn fà tó jẹ́ pé bíi primary cause ni téèyàn máa ń jẹ nǹkan ọlọ́ràá téèyàn bá ń jẹ nǹkan ọlọ́ràá cholesterol stress lack of sleep drug abuse. téèyàn máa ń jẹ nǹkan ọlọ́ràá tí kì í bá sùn dáadáa téèyàn bá ń lo àwọn oògùn ní ọ̀nà òdì. yes àwọn so many things wọ́n fà but one of the major causes lack of sleep tí èèyàn bá rí pé èèyàn ń ṣe stress but èèyàn ò rí bí sùn oorun yẹn padà di pé ara yẹn ò rí bí build padà á di pé pressure yẹn kò rest heart ò rest from there á di pé tìwé ti pọ́n tí heart yẹn ṣe ń pump ẹ̀jẹ̀ sí gbogbo ara because nǹkan méjì ni agbègbè ní systolic and diastolic tí ẹ̀jẹ̀ ṣe ń jáde kúrò nínú heart ara tó wọ oríkèéríkèé ara and tí ẹ̀jẹ̀ ṣe ń padà sínú heart padà ni pé pressure tó fi ń jáde ọ̀tọ̀ ni pressure tó máa fi wọlé ọ̀tọ̀ ni tí pressure tó fi ń jáde bá ti ń pọ̀ ju èyí tó fi ń wọlé lọ àbí tó fi ń wọlé pọ̀ ju tó fi ń jáde á di pé a máa ní àwọn effect kan sí ara ní pẹ́lúmi a máa ní this migraine headache orí fífọ́ ẹlòmíì lè jẹ́ frontal headache bí báyìí ó lè jẹ́ ibi ẹ̀yìn ọpọlọ báyìí ẹlòmíì àwọn orí fífọ́ kan máa rẹ pé a máa púlù ọwọ́ dé pé ọwọ́ a máa ṣe join pé kò ẹ̀jẹ̀ ò débẹ̀ ẹlòmíì dẹ̀ ní a máa feel dizzy àbí kí o rí pé ojú òun kò ṣe bákan ẹlòmíì dẹ̀ ní tó máa ń rìn a rí pé ẹsẹ̀ yẹn ó ń stagger those are nǹkan bọ̀ causes ẹ̀ ọ̀gàn ni lack of sleep mental stress. lack of sleep and mental stress. mental stress kí ni ẹ̀ ń pè ní mental stress. mental stress ni. àìkírò oorun sùn ní lack of sleep. àìkírò oorun sùn ní lack of sleep. àìkírò oorun sùn ṣe déédéé àbí dáadáa pé kéèyàn má máa sùn bó ṣe yẹ. èwo ni mental stress yẹn. nǹkan tí a kó sọ́pọlọ. ok kéèyàn máa ronú. yes okòwò nísìnyí nígbà yẹn sin school ti resume. bẹ́ẹ̀ni ẹlòmíì lọ́mọ márùn-ún. bẹ́ẹ̀ni ó dẹ̀ máa sọ 60,000 times 5 ó dẹ̀ possible kó ti sáàkẹ́ ní last year December or 2 months ago that means mental stress pé ó máa sanwó school fún ọmọ márùn
ó máa sanwó rent mi báyìí owó oúnjẹ àwọn ọmọ nísìnyí àwọn ọmọ máa request wọn máa change the bàtà wọn máa change the school bag wọn máa change gbogbo àwọn small things ẹ̀ that's pile up mental stress ẹ pé ó fẹ́ ṣe ti family ó fẹ́ ṣe tọmọ ìgbésẹ̀ ẹ̀ náà ó fẹ́ gbogbo àwọn kìnìún gbogbo ìrònú tí èèyàn kó sí inú ọkàn èèyàn ẹlòmíì ò ní agbára bí oore ọ̀fẹ́ láti gbé kìnìún yẹn kó lọ́pọlọ ẹ̀ á gbé sùn á gbé jíde pé tó máa ń lálàá tó máa ń lálàá pé owó school owó kìnìún kan from there á wá jẹ́ kí ọpọlọ yẹn máa gbóná tọpọlọ bá ti ń gbóná. so tó bá tiẹ̀ jẹ́ pé ó dùbúlẹ̀ tó sùn ọpọlọ yẹn ò ní sùn. ọpọlọ yẹn ò sùn because the pressure is on the brain and on the heart ìrònú yẹn fún ọkàn yẹn á di pé ó ń dá ìwọ̀n tó Yorùbá ti máa ń pòwe yẹn á máa dá egbò sí ara from egbò yẹn. ká sọ pé ọgbẹ́ yes á máa dá ọgbẹ́ inú sí inú àgọ́ ọpọlọ yẹn. yes ọgbẹ́ yẹn díẹ̀ lẹ́ẹ̀ máa ní kó máa ní ẹlòmíì ní heart attack heart failure ẹlòmíì kan lọ coma. ó dá ẹjẹ́ ń béèrè báyìí ẹni tí ó lọ tó kò lé tó lọ síbì kan tó dẹ̀ débẹ̀ tó kàn sọ pé oríhun tó dẹ̀ ṣubú tó dẹ̀ ti bẹ̀ lọ sí coma tí ò dẹ̀ lajú mọ́ nǹkan. irú case báyẹn bẹ́ẹ̀ni medically a máa rule out fún láti take medical history of that person. okay lẹ́pẹ́ ẹni ẹ ti ní high blood pressure try and discuss ní tẹ́lẹ̀ hypertension ẹ̀jẹ̀ ríru bí ó ti ń lo ògbẹ́ fún 5 years ní o 2 years ní o that is one tó ẹgbẹ́ nìyẹn ó ti check cholesterol level ẹ̀ tẹ́lẹ̀ ọ̀rá ara tọ́kọ ti máa ń check àbí kò check ẹ̀ rí ìwọ́n tó máa sáré check nìyẹn because nǹkan méjì yẹn ẹ̀jẹ̀ ríru àti high cholesterol nǹkan tó wá jẹ́ kẹta ni. ṣé high cholesterol yẹn ni ọ̀rá inú àgọ́ ara wa ọ̀rá inú ẹ̀jẹ̀. ọ̀rá inú ẹ̀jẹ̀ high cholesterol. yes okay ọ̀rá inú ẹ̀jẹ̀ as a result àwọn nǹkan tá à ń jẹ tá à ń consume. okay ọ̀rá inú ẹ̀jẹ̀. yeah ọ̀rá inú ẹ̀jẹ̀ that is one. two ni pé another thing ni pile up stress. gbogbo àwọn tẹ sọ pé kéèyàn kó ìrònú tó pọ̀. yes ṣẹlẹ̀ tó ti wà high blood pressure tẹ́lẹ̀ tó ti ní tẹ́lẹ̀ tó ti manage tó wá lọ ní maybe within 2-3 weeks tó wá lọ ní pile up stress ó ní láti travel ó ní láti gbẹ́rù dání or ó ní challenges when on his way going to travel or within 2-3 days kò ní sound sleep irú oorun tó máa ń sùn lé ẹ̀ mọ́ kò dẹ̀ hang around pé kó níbi kó sùn lọ́nà wípé pressure bí i driving bí everything yẹn from there tó bá ti lè jẹ́ kí pressure blood yẹn à ń pè kíní kan ní be bleeding to the brain or bleeding to the brain or kí lára àwọn vein orí kókò burst wọ́n á nìkan bẹ́ pipe bẹ́ pápọ̀ ti lè bẹ́ ara máa fẹ́ jẹ́ kí ibi tó ti bẹ́ yẹn tó ń bleed yẹn kó dúró kò tó dẹ̀ máa fà kó dúró ni pé a clot. adi ara ló jẹ́ kó fà ẹ̀jẹ̀ tó ń ṣàn lọ sí ibi tó lọ parojọ sí tó lọ dáre gún sí yẹn. bọ̀ náà fún oore ọ̀fẹ́ láti rẹ̀ àtòun ní body defence our defence ẹ̀jẹ̀ tó fẹ́ máa lọ pé ọ̀nà tó fẹ́ gbà yóò dá ọ̀nà tó máa ṣe ni pé ó máa clot ọ̀nà yẹn á dídí tó dí ọ̀nà yẹn á affect other function of the brain. okay ẹnìgbẹ́ gbígbé mọ́tò fẹ́ kọjá lọ́nà yìí o bẹ́ẹ̀ni wọ́n ti ọ̀nà pa that means a cause traffic bẹ́ẹ̀ni tó wà lè cause traffic a feedback sí gbogbo ẹ̀yẹn ẹnu ẹ̀jẹ̀ tó dì lọ́nà yẹn gbogbo kọ̀mpútà kẹ́jẹ̀ yẹn dé kò ní débẹ̀ a cause brain damage brain damage àti dé because àwọn ọ̀nà tó ti dúró dùn ibi gòsùn tó ti mú ọ̀nà yẹn sáré pé ọ̀nà òṣègbà rẹ̀ mọ́ ẹ̀jẹ̀ òṣègbà ẹ̀jẹ̀ máa di ẹ̀jẹ̀ tó ń dì yẹn tó block yẹn ó ti block yẹn function ti gbogbo bẹ̀yẹn supply that's why we get to coma. dókítà ẹ ṣeun adúpẹ́ púpọ̀ ẹ̀yin èèyàn wá ń lé kí ni àkòrí ọ̀rọ̀ tá à ń yànnàná láàárọ̀ yìí ẹ̀jẹ̀ ríru hypertension kí ló ń fà á kí ló ń jẹ́ ẹ̀jẹ̀ ríru dókítà Abíọ́lá Àkànní ti jẹ́ ká mọ̀ wípé àìkí sùn déédé àti dáadáa ó lè fà á wọ́n ní àwọn ìrònú tá a kó sí ọkàn àyà wa tá a máa rò tó pẹ́ lòmíì báwọn ọmọ ṣe wọlé yìí bó ṣe máa sanwó iléèwé àdẹ̀rọ̀ ògùn ẹ̀ ṣe ẹni tó máa sanwó ilé ẹni tó jẹ gbèsè síbì kan tó wá kó gbogbo òrònú yẹn sí inú ojú kan nínú ọkàn ẹ̀ tó jẹ́ pé nígbà tó dùbúlẹ̀ sórí bẹ́ẹ̀dì tó dijú ọpọlọ ẹ̀ ò sùn ó lè ní ẹ̀jẹ̀ ríru àbí bẹ́ẹ̀ ṣe sọ́kọ̀ yẹn wọ́n tún wá ní ọ̀rá inú ẹ̀jẹ̀ láti ìdí àwọn oúnjẹ tí gbogbo wa ń jẹ téèyàn ò kì í ṣọṣe tó bá rélè tó jẹ́ torí tọ̀hún tó jẹ́ tó gbọ́n òróró sínú ọbẹ̀ rẹpẹtẹ tí ọ̀rá wa ń dúró sí inú ẹ̀jẹ̀ ara wa wọ́n nìyẹn náà ó ń fa ẹ̀jẹ̀ ríru ara àwọn nǹkan tí wọ́n yànnàná lọ́tún lọ́sì èmi wá fẹ́ béèrè ní ìsìn lọ́wọ́ dókítà wípé ọdún mélòó sọ́dún mélòó ni irú nǹkan bí ẹ̀jẹ̀ ríru yìí lè ṣe èèyàn wò bíi ṣé láti ọmọ kékeré ló ti lè ní hypertension ẹ̀jẹ̀ ríru ni tàbí ó ní iye ọdún tí èèyàn ti máa pé
tí ó fi jẹ́ pé ó likely kó wà susceptible kò ní ẹ̀jẹ̀ ríru hypertension. Hypertension ni pé nǹkan tó ń cause lẹ́ẹ̀kan pé ó pọ̀ ni pé there's what we call diabetes induced hypertension, ìtọ̀ ṣúgà náà tó ń da ẹ̀jẹ̀ ríru. So ìtọ̀ ṣúgà tí wọ́n bá wà diabetic ó lè ṣe okùnfà ẹ̀jẹ̀ ríru. Because there are hormonal changes, system dey change ni pé there are many medical history to induce ẹ̀jẹ̀ ríru náà, and question tó wá béèrè ni pé ọjọ́ orí wo they are hereditary. èyí téèyàn jogúnbá irú ẹni tó jogúnbá ẹ̀jẹ̀ ríru we can't say specific time pé báyìí ni ó máa develop. ẹlòmíì lè lucky because of bíyà kò stress ara ẹ̀ kò ó ń sùn dáadáa ó lè take certain period kí ẹ̀jẹ̀ ríru ti tiẹ̀ kó ṣẹlẹ̀ but ẹ̀gbọ́n ẹ̀ àbí tàbúrò tó tẹ̀lé ó lè ṣẹlẹ̀ ní 18 years ó lè ṣẹlẹ̀ 20 because hereditary factor ní tiwọn ó wà nínú àbímọ wọn. bẹ́ẹ̀ni àbímọ wọn yẹn ó bẹ̀rẹ̀ but most wọ́n cases jogún ẹ̀ ní ó ti wà nù ràn wọn. yes but most cases of hypertension we find out that from adulthood ni from let's say 20 téèyàn bá ti bàlágà tó ti dàgbà yes bí ọmọ ọdún wo ni ká gbé sí. let's say from 25 upward. ọmọ ọdún 25 okay. But ó ń ṣẹlẹ̀ below 25 o 18 at least hypertension can happen. ọmọ ọdún méjìdínlógún lè ní. yes bẹ́ẹ̀ni even because ẹ̀jẹ̀ ríru due to medical conditions. okay. because due to some other medical conditions ẹlòmíì lè ní hole in the heart. okay àwọn àìsàn míì lè wà nínú àgọ́ ara yẹn. ara tí ò jẹ́ kẹ́jẹ̀ yẹn máa flow a máa give feedback sára hole in the heart maybe damage to this maybe history of this there are so many things tó lè cause it fún but èyí jẹ́ pé bí ó ń ṣẹlẹ̀ on his own naturally láti pé nǹkan tí èèyàn àfọwọ́fà nǹkan tí èèyàn expose ara ẹ̀ sí ni. àwọn nǹkan tí èèyàn lọ fọwọ́ nínú nǹkan tá à ń jẹ lifestyle. bí a ṣe ń gbègbè ayé wa. excess alcohol drug abuse eating late in the night. so gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ló ń parapọ̀ tó ń kórajọ tó ń di ẹ̀jẹ̀ ríru sínú àgọ́ ara èèyàn òun tẹ̀dẹ̀ sọ fún wa sí ni pé ọmọ tó bá ti jẹ́ ọmọ 25 years tó ti ti pé 25 àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀dẹ̀ ní in some cases ọmọ ọdún 18 ṣùgbọ́n láti ọmọ 25 years yẹn lọ sí òkè. it's possible to develop. ó ṣeé ṣe. it's common due to environmental influence. ẹ̀yin èèyàn wá lé ẹ ṣeun dókítà ẹ̀yin èèyàn wá lé Yorùbá máa ń pa òwe kan wá ní ẹni tó bá kàn òun ló mọ̀ o ẹni tí nǹkan yẹn bá ń ṣẹlẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ báyìí òun ló lè sọ àwọn tó bá yí ká ló lè sọ ìdààmú tí ó dé bá àgọ́ ara tiwọn náà àti ọkàn àyà wọn nípa àti lè tọ́jú ẹni tí àìsàn yẹn bá ń ṣe. Fún ìdí èyí àwa tá a ní àǹfààní láàárọ̀ yìí tá à ń wo ètò Wazobia Plus tó jẹ́ pé àkòrí ọ̀rọ̀ wa lórí ìlera lọ́rọ̀ ni hypertension ìyẹn ẹ̀jẹ̀ ríru. Ẹ jẹ́ kí gbogbo wa ká fi ara balẹ̀ gbọ́ ohun tí Dr. Abiola Akanni àlejò wa tí wọ́n ń bá wa sọ yìí. Ẹ jẹ́ kí gbogbo wa máa ṣọ́ àwọn nǹkan tí à ń jẹ ní o ìrònú tí à ń rò ní ká jẹ́ kó mọ níwọ̀n nítorí pé bá a ronú jù bẹ́ẹ̀ lọ náà ó lè má mú solution wá àmọ́ á dá àìsàn sínú àgọ́ ara èèyàn. Ohun tó dẹ̀ ń kọ́ wa òun ni wípé ká ronú mọ níwọ̀nba kéèyàn wá fi ọ̀rọ̀ ẹ̀ ṣe bó ti mọ ẹlẹ́wà ṣàpọ́n. Ìlera lọ́rọ̀ òun ló gbòde kan lórí ètò Wazobia Plus. Dókítà wa Dr. Abiola Akanni wọ́n sì wà níkàlẹ̀ pẹ̀lú wa. Ẹ jẹ́ ká délé agbára fún ìṣẹ́jú kan kábọ̀ tá a bá padà dé á ná nọ́mbà sáfẹ́fẹ́ ẹ̀yin tí ẹ bá ní ìbéèrè kan tàbí méjì bá a ṣe yànnàná ọ̀rọ̀ yẹn síwájú sí ẹ lè máa béèrè. Ẹ jẹ́ ká délé agbára fún ìṣẹ́jú kan kábọ̀ ẹ máa bá wa kálọ. Hausa àti Ìgbò ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. Káyé mi lè lọ, mo sábẹ́ ní làádùn lọ, Ọlọ́run dákun lànà o, máwọn ẹni máa là láyé o. Káyé mi lè lọ, mo sábẹ́ ní làádùn lọ, báyìí máwọn ẹni máa là láyé. Káyé ní ká sọ pa wọn pọ̀ yan,
bọ́lá ń lo òun kọ́ńkọ́ báyé lọ ránṣọ àbùkù bàbá lè ránṣọ ẹ̀yẹ tọrọ ẹ̀ ń tán ti gbèrò igbó ni ló máa ṣẹ̀ sí ayẹyẹ àbàgbẹ̀yìn ọ̀rọ̀ ẹni tó fi ń ṣe ẹ̀yẹ o ẹni tí wọ́n ti rí ẹni tí wọ́n ti rí o tí wọ́n ti ń pòṣe wọ́n bá rí wọn máa pàtẹ́ ọ́ ìṣesí ọlọ́run nìyẹn o láti jọ òun gbè ní. ayé mi lè fún musa lórí ládùn lọ́dà àwọn ẹ̀mí máa wà láyé o. ẹni láyé tó ṣe dá dábì eléwé máa ló dá dábì alátẹ ilẹ̀kẹ̀ tó lẹ́rú pẹ̀lú wọ́n fàmọ́ bọ́lọ́hún fẹ́ kẹ́ ẹ̀ dá akọjá iṣẹ́ ẹ̀ tó ní lọ́wọ́ àánú ọlọ́run ṣàgbà ọgbọ́n orí ẹ̀ nìkan àánú yẹn ṣàmùbèrè fún Òjìbọ́lá àánú yẹn ṣàmùbèrè ilẹ̀ àánú ẹ̀ ò kì í ṣú olówó ayé lè tẹ̀lẹ̀ fáyàwùsà ní tiẹ̀ ṣíjú àánú ẹ̀ wò mí ò èmi ní májèjọ́lá sẹ́. ayé mi lè mú ojú sáà tẹ̀lé ládùn lọ́wọ́ báyìí àwọn ẹni máa ń láyé kàkà tí wọ́n fi ṣèwé mákútakùtà ṣẹ̀dá ojú rẹ̀ tó wò tójú ẹni bọ̀dì lọ ó pé mi kí n bẹ̀ ju kí n wá máa bẹ̀yàn èèyàn lè lé mi dànù gbẹdàmú mi ti ń pọ̀ jù tó bá lò lé mi jù ọlọ́run tó bá lò lé mi jù ibo ni wọ́n kọ́ ọ̀rọ̀ lọ lẹ́yìn ilé ẹ̀kọ́ sí ilé kan tó lè gbà mí o ló jẹ́ máa bẹ̀ ọlọ́run o ẹ̀ràbí ló jẹ́ máa bẹ̀ o dáwọ́ àánú ẹ̀ tẹ̀mí ṣá. ayé mi lè sọ ní aláàbí òṣè sáádé ńlá lọ bá a sọ àwọn ẹ̀mí láyé. bóyá gbàdúrà mi máa wo tẹ̀sẹ̀ mi ìkẹ́ rẹ̀ ṣáni òṣọlá. gbàdúrà mi máa wo tẹ̀sẹ̀ mi ìkẹ́ rẹ̀ ṣáni òṣọlá. ọlọ́run tó bá wo tẹ̀sẹ̀ mi wà fàyè lè mọ́ mi láti gbé tí a lè mọ́ mi àti mú. nínú lílo ànira ṣùgbọ́n dé àánú rẹ̀ tóbi jẹ̀ṣẹ̀ mi lọ́pàá àánú rẹ̀ tóbi jẹ̀ṣẹ̀ mi ìkẹ́ rẹ̀ ṣáni òun wá kò sẹ́ni tó lè tẹ́ mi àfiwọ́ ọba aláàánú ni mo mọ̀ ẹ́ sí ṣàánú ẹrú ẹ tí ó lè tẹ́wọ́ ṣàánú ẹrú ẹ tí ó lè tẹ́wọ́ fún mi sẹ́nikẹ́ni àfiwọ́. bàbá mi máa mú ẹ̀ṣẹ̀ mi ìkẹ́ rẹ̀ ṣáni òṣọlá. báwa sí ntòfin jọba kò yẹ nìkan ntòfin jọba kò yẹrù ọdún tó ti ń jọba kò yáyé ọba tó pẹ́ lọ́ba tí ò dẹ̀gbó láéláé ọba pẹ́ lọ́ba kò dògbò gbàdúrà mi múre tọ̀ mí wá kò sí ohun tó kápá ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ lọ kò sẹ́yìn tó mojú ẹ̀ àyà àfẹ́ni ó bá fẹ́ tó ṣàánú lórí ọ̀rọ̀ ayé mi ṣàánú àánú rẹ̀ jẹ́ ju òògùn lọ Paso àánú rẹ̀ jẹ́ ju òògùn lọ ránṣẹ́ àánú ẹ̀ sí mi láyé. bàbá mi máa wọ ẹ̀ṣẹ̀ mi kẹ́rẹ́ sani Òṣọlá dáríjì ní ọlọ́run nítorí ohun tó ní má ṣe mú ti ṣe mo dẹ́ṣẹ̀ bí ogún bí ọgbọ̀n ṣùgbọ́n àforíjì ẹ̀ṣẹ̀ àgbà ẹ̀ṣẹ̀ mi ewu orí òbí mi ò jọ̀wọ́ ewu orí òbí mi ò jọ̀wọ́ wo táwọn dákúndábọ̀ àgbáyé dáríjì mi dákun dẹ̀ ṣe kẹ́ fún mi kí n kéde rẹ̀ fàyè páláàánú lọ́lọ́run àti pé ó ní ìjẹ́ tó tóbi jẹ̀ṣẹ̀ lọ. bàbá mi máa wọ ẹ̀ṣẹ̀ mi kẹ́rẹ́ sani Òṣọlá. ibi aláàánú mi wà láyé ibi aláàánú mi wà láyé rán létí kó láti ṣàánú fèmí. Hausa àti Ìgbò ti Yorùbá o Wazobia ni ẹ máa wò. ẹ káàbọ̀ padà sórí ètò Wazobia Plus tó dé sójú amóhùnmáwòrán yín láti iléeṣẹ́ Muri International Television tí a fi kalẹ̀ sálàùsà nílùú Ìkẹjà ń bí dókítà wa Dr. Abiola Akanni wọ́n sì wà pẹ̀lú wa nílé agodo. Dókítà ẹ jọ̀ọ́ ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ẹ sọ débi wípé ẹ̀jẹ̀ máa ń dì sí ká sọ pé bí irú inú ọpọlọ tẹ́jẹ̀ bá dì sínú ọpọlọ kí ló lè ṣẹlẹ̀ sí ẹni tí ẹ̀jẹ̀ dì sínú ọpọlọ ẹ̀yìn. tẹ́jẹ̀ bá dì sínú ọpọlọ bẹ́ẹ̀ni àwọn sáyẹ́nsì kan tó máa kọ́ ṣẹlẹ̀ ni pé ẹni a rí pé òun feel tired
a máa rẹ̀ á rẹ̀ wá á fi òyì á máa kọ́ á di pé ó dàbí ọwọ́ àtẹsẹ̀ kò ó kú táìtáì bí pajápajá bí ẹ̀jẹ̀ débẹ̀. ok a máa ní àwọn tingling yes ọwọ́ àtẹlẹsẹ̀ ok after that feel weak because ẹ̀jẹ̀ yẹn ò rí bi lọ síbi tí ó lọ and ó affect brain function orí yẹn ò rí bi ṣiṣẹ́ tó yẹ kó ṣiṣẹ́ normal àwọn sign yẹn but tó bá di pé wá ẹ̀jẹ̀ yẹn clot to a certain level á di pé ẹnìyẹn máa kọ́ máa faint ó máa dákú ó máa dákú á wá tibẹ̀ going to coma àbí going to coma ẹlòmídé tún dákú ó tún lajú. ẹlòmíì lè dákú yes ó tún lajú. ó kàn faint dàbí there was just a seconds cease of blood supply to the brain or to the heart. ó dáa pé wọ́n múná lọ iná tọ̀tàn náà ṣẹ́jú náà but ẹlòmíì tó bá dẹ̀ ti ṣẹ́jú ẹ̀ tó lọ meaning that the guy is in a emergency management. dókítà ẹni tó bá ti wá táwọn tí ò ń sùn dáadáa tó kórònú tó pọ̀ sọ́kàn tí ó dẹ̀ tún dàbí pé ó ní àwọn ọ̀rá tàbí ó ní àwọn ìtọ̀ ṣúgà nǹkan tí nǹkan yẹn bá máa dé tí hypertension yẹn máa mú gangan àwọn àpẹẹrẹ bíi mẹ́ta tó gbòógì wo ló máa rí. àpẹẹrẹ tó máa rí. yes àwọn signs. ó máa ń wà sudden. ó máa ń dé lójijì ni. when we use the word heart attack heart failure ó dàbí mọ́tò tó knock lọ́nà ni ìgbà míì driver lè akọ̀dé pé mọ́tò paná ẹni pé ẹ̀kan máa ní láti find reasons pé kí ló fi paná fún. so kì í ṣe ipò tí máa kọ́kọ́ máa rí àwọn àpẹẹrẹ. but the only thing tó lè cause làwọn ọ̀tá ti dárúkọ bí ẹ̀jẹ̀ ríru ni pé tẹ́ni ẹ bá manage ẹ̀jẹ̀ ríru dáadáa kò ní lead sí complications. ìyẹn ni tó bá ti mọ̀ yìí pé òun ní ẹ̀jẹ̀ ríru. àbó ní underlying issue of medical history tó bá ti manage ẹ̀ dáadáa òun ní complication kò ní sí complications but tí o bá manage ẹ̀ dáadáa àbí pressure stress dey pọ̀ jù complication máa setting tó bá dẹ̀ máa set á dàbí àlejò sudden ló máa setting that is acute something ni pé irú ẹni yẹn ó lè feel within the seconds pé ojú òun ṣú àbí òye kọ́ òun ó tó sọ pé òun fẹ́ dín nǹkan mú ó ti ṣubú ó lè máa dá nǹkan tó ń pè ní fainting náà ni pé fainting attack ni pé ó máa wá bí tó ń pè ní. dókítà ẹ jọ̀ọ́ nílé agbára ẹ bá wa ná nọ́mbà studio line sí afẹ́fẹ́ fún àǹfààní àwọn tó bá ní ìbéèrè ẹ jọ̀ọ́ tẹ́ ẹ bá fẹ́ pè wá wọlé tẹ́ ẹ bá ti ń pè tẹ́ ẹ gbọ́ tó ń dún ẹ jọ̀ọ́ ẹ kúrò níbi tí tẹlifíṣàn sẹẹtì yín wà nítorí ká lè gba ìpè yín ká dẹ̀ lè gbọ́ra wáyé ni a ṣe sọ bẹ́ẹ̀ o ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọ̀nà wo dókítà ọ̀nà wo la lè gbà dáàbọ̀ tíyẹn lè gbà dáàbọ̀ níní ẹ̀jẹ̀ ríru yìí how can you what steps can we take for prevention purposes. The most important prevention purposes. bẹ́ẹ̀ni tí wọ́n máa ń sọ gbọ̀ngàn ni pé ká jẹ́ kó mọ̀ wá lára ká máa chẹ́ẹ̀kì àyẹ̀wò ẹ̀jẹ̀ ríru wa àwa tá bá ti mọ̀ pé ìmọ̀ àmọ̀ ṣé tí èèyàn bá ti kọjá ọmọ 25 years kó lọ máa yẹra ẹ̀ wò àbí tó bá ti lé láàdọ́ta ọdún ni àbí tó bá ti lé ní 40 ọdún ni tàbí tó bá ti lé lọ́mọ 30 ọdún ni ìgbà wo lèèyàn máa ní bẹ̀rẹ̀ sí ní wà consistent pẹ̀lú láti máa ṣe àyẹ̀wò yẹn. ẹni tí ò bá ní any medical history tẹ́lẹ̀. tí ò ní any medical history. yes ó wà very important we call it a vital signs. òun ni pé ẹ máa ní pé tá a bá wọ hospital or clinic bóyá o fẹ́ lọ treat malaria ni o kò fẹ́ lọ ṣe fún counseling ni o there are certain vital signs tó máa ń ṣe compulsory wọ́n á take temperature wọ́n á ṣe blood pressure ní pé òun ló máa determine are you okay are you not okay that means blood pressure is important for everybody to be doing at least weekly or twice in a week láti mọ̀ pé ṣé mo wà okay o àbí mi sí okay o but ẹni tó bá ti wá ń wà diagnose pé ó ní high blood pressure ó wà very very important come and check àyẹ̀wò yẹn even wà important ju oògùn ẹ̀jẹ̀ ríru lọ because oògùn ẹ̀jẹ̀ ríru ẹ fẹ́ fi control ẹ̀ ni and tẹ́ bá lò ó ṣiṣẹ́ test ló máa jẹ́ kẹ́ mọ̀ kò ṣiṣẹ́ òun ló máa jẹ́ kẹ́ bóyá ẹ máa change oògùn ẹ̀jẹ̀ ríru ẹ sí míì ní bí ó bá yín lára mu àbí kò bá yín lára mu important ẹ̀ gan ni pé kẹ́kọ̀ọ́ máa àyẹ̀wò yẹn ó wà number 1 second ni medical counseling. Medical counseling kéèyàn máa lọ gba ìmọ̀ràn lọ́dọ̀ àwọn oníṣègùn òyìnbó tó mọ iṣẹ́ yẹn dájúdájú. On the diet and the lifestyle ni pé kí ni àwọn nǹkan tó ń jẹ àkírí irú life wo ló ń gbé tó ń induce high blood pressure yìí bóyá driver ní ẹni o bóyá òun ta nǹkan ni o bóyá ẹni tó ń dáná ni o bóyá ẹni tó ń ṣe alájàpá ni o night duty àwọn tó ń ṣiṣẹ́ alẹ́ tó ń pé night duty yẹn irú dúró ìdìdó yẹ kó lọ fi sùn ni
wọ́n tún máa busy that means pile up of that lack of sleep. ẹ ṣe mọ̀ wípé ayé òde òní iṣẹ́ kan lè má kájú gbogbo bùkátà tó wà nílẹ̀ tí èèyàn bá wá ṣe kan díẹ̀ á tún sáré lọ ṣe kan tí èèyàn bá wá ń ṣe yẹn náà kó tún máa wá fi àyè sílẹ̀. ó fàyè sílẹ̀ because owó tó fẹ́ kó lọ láti lè sùn. dókítà ló máa gbà. because tó bá Ọlọ́run má jẹ́ ká kó wá àìsàn jọ o. because tó bá di pé ó ṣe dé stage kan tí damage yẹn bá padà ṣẹlẹ̀. hello. Hello. ẹ káàárọ̀ ma o. Ẹ káàárọ̀ o. yes ma. Orúkọ mi ni Adédòkun láti Àlímọ̀ṣọ́. Adédòkun. Láti Àlímọ̀ṣọ́. ìyáàfin Adédòkun láti Àlímọ̀ṣọ́ ṣé ẹ ní ìbéèrè fún dókítà wa. Dókítà wa. à ń gbọ́ ní kọ́mọ́nkóbó. Hello. à ń gbọ́ yín à ń gbọ́ yín. Mo I have breathing so láti ìgbà yẹn ó wà fún mi jẹ́ lọ́tọ̀ síta. Wọ́n ní mi ò ní. ẹ jọ mà kí lẹ sọ pé ẹ ní. kí lẹ sọ àgbọn nǹkan tẹ sọ. Mo ní mi ò rọrùn sùn. Ok. Mo lọ sọ síta wọ́n dẹ̀ ní mi ò ní high blood pressure. ok. tó tẹ̀sí mi ò sùn lẹ́sí sílẹ̀ bá wá ti mọ́ mi wá ní tẹ̀sí ara mi rárá. ó dáa ẹ ṣeun ṣe gbọ́n nǹkan tó sọ wọ́n ní pé àwọn kì í rọrùn sùn àwọn dẹ̀ lọ sí hospital wọ́n sọ wípé àwọn ò ní high blood pressure ṣùgbọ́n táwọn ilẹ̀ bá ti mọ́ àwọn ò ń gẹ̀ tara wọn kí ni ìgbésẹ̀ tí irú ìyáàfin tán pé wọ́n lè máa gbé. wọ́n lè lọ ṣe àyẹ̀wò nǹkan tí àwọn tí bèrè lọ́wọ́ ní ká béèrè pé kí ni èjì wọn tó pé èjì wọn ti wà above 70 ó possible. àkáàtì ẹ̀ sọ pé above 50. yes ó possible kí pattern of sleep kó change due to lifestyle wọn láti bàtà tó kàn ń grow up bí àwọn máa ń busy ní all those things ó possible because lifestyle náà máa ń and environment bí tó ń gbé tó wá pé sound máa ń jí wọn kalẹ̀. pé ariwo pọ̀ ní agbègbè ibi tí wọ́n wà. ni pé wọ́n máa ní láti lọ sí láti lọ ṣe àwọn àyẹ̀wò kọ̀ọ̀kan tó lè kò ń ṣe pé yá ẹ̀jẹ̀ ríru hypertension nìkan ló ń cause pé kéèyàn máa sùn lè rọrùn sùn. okay. there are other sickness tó lè cause kéèyàn máa rè. so in essence ìyáàfin tẹ pé wá wọlé wọ́n ní wípé kẹ́ padà lọ sí ọ̀dọ̀ àwọn oníṣègùn òyìnbó kẹ́ ẹ lọ bá wọn kẹ́ sọ fún wọn pé àkíròrùn sùn yìí ó máa ń yọ yín lẹ́nu láàárọ̀ kí ni nǹkan tí wọ́n lè ṣe kán fi ṣe àyẹ̀wò fún yín wọ́n á sọ̀rọ̀ àyẹ̀wò tẹ́ máa ṣe wọ́n á dẹ̀ sọ irú oògùn gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n mọ̀ tán kọ́tán mọ̀ wọ́n á sọ fún yín ẹ má dá oògùn lò ẹ má dá àdámọ́ ara yín kẹ́ni jẹ́ ń lo oògùn yìí kí n fi gbọ́ nǹkan tó ń ṣe mí ẹ ṣáà padà lọ sọ́dọ̀ àwọn oníṣègùn òyìnbó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti gbọ́ tí dókítà wa tí wọ́n sọ ní ìsìn ẹ sì ń sọ̀rọ̀ nípa hello. ẹ káàárọ̀ mà. ẹ káàárọ̀ sà orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. láti Ìkòròdú. kí lorúkọ yín sà. Evangelist Adéníyì. Evangelist Adéníyì láti Ìkòròdú ẹ jọ̀ọ́ ṣé ní ìbéèrè ní sà. bẹ́ẹ̀ni. à ń gbọ́ yín sà. ìbéèrè mi ni wípé ìgbà kan ní orí ni téèyàn bá ní problem pé ó máa affect ọpọlọ kí ni reason tó ní affect ọpọlọ ní understand the. ó dáa wọn á dókítà àtúbọ̀ ṣàlàyé fún yín ẹ gbọ́ ní ìsìn ẹ gbọ́ ẹ bá mi tún àlàyé bẹ́ẹ̀ ṣe sọ yí pé téèyàn bá kórònú sọ́kàn inú ọpọlọ ló ti máa ń dáhùn yẹn wọn náwọn kò yé àwọn dáadáa. nǹkan tá a sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ ríru ni pé ẹ̀jẹ̀ ríru tó bá ti ń ru gbogbo inú blood circulation wọ gbogbo ara káàkiri ni pé ó wá ń wọ ọpọlọ orí due to bí ọ̀rá wà nínú orí àbọ̀rá wà níbì kan. ṣèbí normally blood circulation wa náà máa ń kọjá nínú ọpọlọ. ọpọlọ gan ló ń lọ. oh good ọpọlọ gan ni number one focus because good ọpọlọ àti Evangelist Adéníyì máa gbọ́ o ọpọlọ àti ọkàn ọpọlọ àti ọkàn òun náà ni tí ọkàn bá ti dáṣẹ́ dúró sí èèyàn ti kú nìyẹn. bẹ́ẹ̀ ni tí ọpọlọ bá dẹ̀ ti lack of sleep báyìí gbogbo ara function ara ọpọlọ gan ni brain tó ń control as the machine engine tó ń control gbogbo ara ní pé tí pressure bá ti wá pọ̀ jù débi pé bóyá ẹ̀jẹ̀ dì síbẹ̀ àbí clot or bóyá due to accident àbí ọ̀nlarímọ́lẹ̀ àbí ọkàn ni pé àbẹ́jẹ̀ yẹn lọ dì síbẹ̀ á affect orí yẹn and nǹkan míì náà dẹ̀ lè affect orí without pé èèyàn l'accident ni pé tí àwọn ọ̀rá bá pọ̀ tó dé pé ó wà nínú ọpọlọ adìpẹ́ ẹ̀jẹ̀ máa dì tẹ́jẹ̀ bá ti wá dì adìpẹ́ nìyẹn ní severe ẹ̀jẹ̀ lóde gbogbo àwọn tó ní ẹ̀jẹ̀ ríru one of the common sign wọn ọgọ́ tó máa ń mọ̀ ní orí fífọ́. àmì tí wọ́n máa ní ni pé ẹ̀fọ́rí tí ò ní lọ. ẹ̀fọ́rí tí ò ní lọ ẹlòmíì gan ẹ̀jẹ̀ máa yọ nínú imú ẹ̀. ihò imú ẹ̀. ẹlòmíì orí fífọ́ èmi yẹ ibi ìpàkọ́ báyìí lá máa fọ́ á dẹ̀ máa mú mọ́ ọrùn. ṣé yẹn ni pé tí ẹ̀fọ́rí bá ti wà tó bá ti ń ṣe èèyàn léraléra ó nítòun yẹn má kàn máa lo oògùn kó gbé ara ẹ̀ lọ sí ọ̀dọ̀ àwọn dókítà lọ hospital
ni pé tí orí rẹ̀ bá ti wọlé pé wọ́n máa ń fọyàn dé stage kan wọ́n máa damage brain cell tó bá damage brain cells yẹn ló ń cause oríṣiríṣi tá a pè ní brain damages coma. Evangelist Adeniyi, mo lérò pé àlàyé tí dókítà Abíọ́lá ṣe ní ìsìn ẹ ti gbọ́ yé. Bẹ́ẹ̀ bá wá rẹ́nì kankan ní àyíká yín tàbí ní agbègbè yín kódà bó jẹ́ yín náà ni tó bá jẹ́ pé ẹ̀fọ́rí gbogbo ògbà ni ẹ jẹ́ kó nítọ̀hún lọ sí ọ̀dọ̀ dókítà. Ẹ lọ sọ́dọ̀ àwọn dókítà, ẹ lọ sí hospital, health centers wà ń bẹ̀, general hospital wà, àwọn private hospitals wà. Ẹ wò ìtẹ̀fẹ́ lọ ń bẹ̀ kẹ́ lọ ṣe àlàyé fínífíní. Ẹ bá ti rí dókítà tó jẹ́ Yorùbá ẹjọ́ máa ṣàlàyé fínífíní fúnra yín ni. Dókítà, mo béèrè mo ní kí ni àwọn ìgbésẹ̀ tí èèyàn lè gbé láti dàbọ̀ níní hypertension. Ìgbésẹ̀ tí èèyàn lè gbé náà ni pé. Yes, how can we? Ṣé mọ̀ nísìn láyé ta wà yìí kò sí ẹni tí ò ní ìrònú tó gbé dání. Ẹ ti sọ lẹ́ẹ̀kan bóyá ìrònú owó iléèwé ọmọ ni, bóyá ìrònú owó sísan owó ilé ni, bóyá ìrònú àti ẹ̀ ti provide basic amenities fún ẹbí wọn, fún àwọn èèyàn wọn ni. Ṣé mọ̀ pé ẹlòmíì bùkátà yẹn ó máa kò sí bóyá fẹ́ ṣe orí ọkàn ẹ̀ ló máa wà. Kí ni kí la lè ṣe láti dàbọ̀ ẹ̀? Ọ̀nà méjì ló pín sí. Àwọn tó bá yẹ kó bóyá hereditary wọ́n ti mọ̀ pé ó wà ní family wọn, irú àwọn èèyàn báyẹn gbogbo nǹkan tí ó di pé nǹkan tó. Àwọn tó bá jẹ́ pé wọ́n jogún bá. Wọ́n jogún bá nǹkan tó yẹ kán jẹ àti nǹkan tó yẹ kán jẹ nǹkan tó yẹ kán sá fún tó bá ṣe dàgbà pálí wọn ti di adult ni pé kán make sure pé wọ́n follow ẹ̀ up pé ok mi ní jẹ àwọn òkèlè lálálẹ́sùn, mi ní jẹ nǹkan lọ́ra jù o, mi ní mu nǹkan dúdú jù o, mi ní mọtí o, mi ní fa sìgá o, àwọn nǹkan báyẹn mẹ́rin àwọn dẹ̀ make sure pé mo wash weight mi. Hello. Hello. Ẹ káàárọ̀ sà o. Ẹ pé ìtumọ̀. Ọlọ́run ló ń tò sà. Kí lorúkọ yín? Kí lẹ porúkọ yín sà? Ọláfàtí Àfàkẹ́yẹ. Ọláfàtí Àfàkẹ́yẹ. Ọláfàtí Àfàkẹ́yẹ. Ok. Kí ló tún fa ẹ̀jẹ̀ ríru? Kí lẹ wí sà? Lẹ́yìn pé kéèyàn máa ronú, kí ló lè tún fa ẹ̀jẹ̀ ríru? Ok, lẹ́yìn kéèyàn máa ronú kí ló lè tún fa ẹ̀jẹ̀ ríru? Ó dà sà. Oúnjẹ ọlọ́ràá. Wọ́n ní tí èèyàn bá ń jẹ nǹkan tó ní ọ̀rá níjù tá a bá ti rí pé a ti lé lọ́mọ 25 years sókè. Iyọ̀ magí. Kíyọ̀ má pọ̀ jù ní oúnjẹ ìwọ̀ntúnwọ̀nsì nìyẹn náà gbọ́dọ̀ jẹ́. Àti stress. Kéèyàn má kó ìrònú tó pọ̀ sí ọkàn àyà ẹ̀ tó jẹ́ pé kò ní jẹ́ kó sùn dọ́kàn, tó jẹ́ pé kò ní jẹ́ kó sùn dáadáa. Ẹlòmíì á máa rìn lọ báyìí á dẹ̀ máa ronú. Bẹ́ẹ̀ a lè blame ẹni tó ń ronú nígbà tí bùkátà bá pọ̀ nílẹ̀. Àbí kí láti máa ṣe? Àwọn ọ̀dà àìsàn míì náà wà tó relate. Mo fẹ́ kẹ́ èèyàn náà àwọn àìsàn míì tó tún lè ṣe okùnfà hypertension yẹn jẹ́. Èyí tó common jù ní diabetes. Lọ́nà wo ni ó fi ń fa ẹ̀jẹ̀ ríru? Bẹ́ẹ̀ni. Ní pé tí ṣúgà ara ọ̀dà pé diabetes náà wọ́n náà pè ní ìtọ̀ ṣúgà. Tí ìtọ̀ ṣúgà bá ti wà lára, it changes of the hormones yìí tá à ń pè ní insulin and pancreas ọ̀gá tó ń produce kìíní yẹn á di pé ṣúgà ó ń pọ̀ ṣúgà pọ̀ jù ìtọ̀ ṣúgà pólíṣì méjì èmi ṣúgà ló pọ̀ jù èmi insulin tó yẹ kó break down ṣúgà òun ni ò ṣiṣẹ́ dáadáa. Ok, so diabetes nísìnyẹn ìtọ̀ ṣúgà ó lè jẹ́ pé ṣúgà ló pọ̀ jù ó dẹ̀ lẹ́gbẹ̀ẹ́ tó ń tó yẹ kó break down oúnjẹ tá a jẹ ọlọ inú òun ni ò tó from there the process of having this á di pé ó máa cause a low function of other organs. Low function of other organs. Àwọn ìfun ẹ̀dọ̀ nǹkan oríṣiríṣi nínú ara tó yẹ kó jọ máa ṣiṣẹ́ pọ̀. Ó dà pé ilé sílé yàrá sí yàrá nísìn tí wọ́n bá fi lè ran yàrá kan tí wọ́n bá lè tè pa á ran yàrá kejì. Those are the system of the body. Ní pé tí ọ̀gá kan bá ti wà malfunction tí wọ́n manage ẹ̀ dáadáa á di pé effect organ yẹn how affect organ how affect other organ. That's why every sickness have a complications. Even at that ọ̀nà wo wá ni bí diabetic ló fi ń lead sí hypertension? Ní pé tí ṣúgà bá ti di pé ó ń lò at the process of using drugs. Ok, nípa lílo oògùn láti control ẹ̀. Sugar là ń lò láàárọ̀ and sugar ó ń lọ sókè ó lọ sílẹ̀ tó ṣe ń lọ yẹn ni pé we call it high blood sugar. We are now calling high blood
pressure. Bẹ́ẹ̀ni. That means sugar wà nínú ẹ̀jẹ̀ tó ń ru yẹn ó ń gbé sugar káàkiri. That means ibi tóun ti ń ru tẹ́tí ń lògùn pé kí sugar reduce nínú sálẹ̀ lẹ́yìn ògùn yẹn náà ní feedback effect lórí pressure tó ń lọ mọ́tò tó ń lọ sí Òṣòdì àti tó ń lọ sí Dọ́pẹ̀mú left and right láti tẹ́jẹ́ fẹ́ pọ́lé ìwá sẹ́yìn ẹ̀ ní effect lórí pressure tó ń lọ sí iwájú tí sugar yẹn náà bá tó ṣe lọ sókè jù á di pé pressure yẹn náà á tó ṣe kíni á fẹ́ doing that ẹ̀ jẹ́ kí heart yẹn àtọpọlọ yẹn kó get enough oxygen and blood pressure. Ẹ káàárọ̀ sá o. Ẹjọ́ láti ti Agége ní. Kí lorúkọ yín sà? Taofik láti Agége. Wàsíù láti Agége. À ń gbọ́ yín sà. Ẹjọ́ mo ní dáàdì nìkan ní táyà àwọn òòyà tó wọ́n ti wá sí test nǹkan tó ṣàmáṣe wọn ni pé wọ́n ní kí ni ìkànnì máa ń tìjà àwọn lọ́nà fún tó wọ́n ti ṣe test oríṣiríṣi test ọ̀rọ̀ tó ti ọ̀rọ̀ tó ń ṣe wọ́n ọ̀dọ̀ ti general àdìpọ̀ nísìnyí general ìkẹyà lọ́tún lọ àwọn yẹn ṣàní máa padà wá ní bóyá tó ìdí àbí wẹ́ẹ̀ àti ṣe oríṣiríṣi test wọn rí sọ̀ tó ṣe wọn. Ẹ gbọ́ kí lọ́jọ́ orí wọn wọ́n ní dókítà ní kí lọ́jọ́ orí wọn. 60 years. Ó dà ẹ̀gbọ́n wọn ní kẹ̀lẹ̀bẹ̀ máa ń dì sí wọn lọ́fù. It depends tí wọ́n kó bí wọ́n jẹ́ strong smokers tí wọ́n ń fa sìgá àbọ̀ máa ń mu ọtí àbí iṣẹ́ tó ń ṣe this with voice. Iṣẹ́ tí wọ́n ṣe ṣe pé bá ṣe tún sọ̀rọ̀ yìí náà. Gbogbo kan ló ní gbogbo iṣẹ́ tó ní náà ló ní effect jẹ ẹni tó ń dúró jù ó ní effect lọ́jọ́ iwájú ẹni tó ń jókòó jù his body is a system. Kí ni ìgbésẹ̀ tí wọ́n fẹ́ ìgbésẹ̀ fún bàbá yẹn hospital ni pé wọ́n gbọ́dọ̀ rule out cause of that. Wọ́n gbọ́dọ̀ ṣe àyẹ̀wò irritation ni ó possible bẹ́ẹ̀ tó ní ọ̀sà ó lè jẹ́ wọ́n ní wound àbí blisters lójú ọ̀nà yẹn àwọn máa feel ẹ̀ pé ìyọ̀kan wà ń bẹ̀. Mo lè fi ra mi ṣe example ní láìpẹ́ yìí ìyẹn ti lé bí oṣù kan sìn ni mo kò jẹ àgbàdo ni doctor wa ní àgbàdo yẹn was treated for farming nǹkan tó máa roast ẹ̀ mo wá ní throat infection mi ò lè sọ̀rọ̀ rárá but wọ́n wá doctor náà ló wá sọ àwọn abẹ́rẹ́ oògùn irú omi gbóná tí máa mu àwọn nǹkan tá a wá fi correct ẹ̀ so àwọn ọ̀gbẹ́ni Wàsíù ẹ sì máa gbé bàbá padà lọ sọ́dọ̀ àwọn doctor ni pé kàn ṣe àyẹ̀wò fínífíní fún wọn ṣé mo pé àyẹ̀wò ju àyẹ̀wò lọ àyẹ̀wò fínífíní wọ́n dojúkọ ibi tí nǹkan yẹn ti ń ṣe wọ́n gangan wọ́n á ṣàyẹ̀wò bẹ̀ wọ́n á lè mọ irú oògùn wo kí ló fà á àti irú oògùn wo náà lè lò láti dáàbò ẹ̀ kán hàn dẹ̀ gbọ́dọ̀ mú nǹkan tútù rárá àfi bí dókítà ṣe sọ láàárọ̀ ìpàwátà tó ń sọ̀rọ̀ báyìí kí ló lè ṣe àwọn tó ń sọ̀rọ̀. throat inflammation they may be throat because we are always using it. Yes. Nígbà àwọn tó ń kọrin àwọn tó ń jọ oníṣègùn. Ẹ jẹ́ àgbà ìpè ẹyọ kan sí. Hello. Hello ma. Ẹ káàárọ̀ sà orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá. Ẹ ń bá tẹ̀lé tàbí níbi láti kúrò sí náà. Ok. Mo ní bàbá àgbàlagbà kan orí ń fọ bọ̀ tí máa fẹ́ẹ́ díẹ̀ lórí yẹn bá ti ń pọ̀ èmi rí náà kí ló pọ̀ sí wọ́n dẹ̀. Wọ́n tó ọmọ ọdún mélòó? Wọ́n tó ọmọ ọdún mélòó? 80 years plus. Kí lẹ wí? 80 years plus. 80 years plus ẹ gbọ́ wọ́n ní pé torí bá ti ń fọ́ wọn ó máa ń affect àti ríran wọn. A lè gbé yẹn ní migraine headache ẹ̀fọ́rí túlù ok and nǹkan ló máa cause ẹ̀ that means wọ́n ti máa manage wọn fún ìsọ̀lẹ̀ kan fún ẹ̀jẹ̀ ríru tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ ríru yẹn tí ò bá wà control tí wọ́n máa check fún bàbá sáyẹn tí wọ́n fi mọ̀ pé ẹ̀jẹ̀ yẹn ti lọ sókè ní orí fífọ́ lórí ẹ̀ bá ti wọ́n ń fọyàn it's a signal pé an alert pé nǹkan kan ṣe body. so wọ́n gbọ́dọ̀ gbé wọn padà lọ sí hospital náà ni. Yes. Evangelist Adeniyi wọ́n ní kẹ́ gbé bàbá padà lọ sí ọ̀dọ̀ àwọn dókítà wọn kọ́ lọ ṣe àyẹ̀wò míì fún wọn káwọn náà dẹ̀ ṣàlàyé fún wọn àbí kẹ́ bá wọn ṣàlàyé pé nǹkan tó ń ṣe wọ́n rèé wọ́n á lè wo medical history wọn wọ́n á lè ṣe àyẹ̀wò tó tọ́ fún wọn wọ́n á wá lè mọ̀rú kí ni kí wọ́n lò dókítà ní ìṣẹ́jú kan mo fẹ́ kẹ́ bá wa kásẹ̀ ọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀ ríru yìí pẹ̀lú àmọ̀ràn fún àwọn èèyàn tó ń wò wá nílé
kí ni kàn ṣe. ẹ̀jẹ̀ ríru ó jẹ́ one of the silent killer tó ń pa àwọn èèyàn tó yára pààyàn gan-an. tó yẹ pé kò lè ṣe afẹ́ akọ at least almost close to 20-30% of people non history ẹ̀jẹ̀ ríru ni pé ọlọ́run á gbàdúrà wa ẹ jẹ́ ká make ara wa happy ẹ jẹ́ ká sùn déédéé ẹ jẹ́ ká try láti engage in little exercise ẹ jẹ́ ká make sure pé oúnjẹ wa ó contain the balanced diet protein fat and oil everything. níwọ̀ntúnwọ̀nsì kíkan má pọ̀ jù kan lọ. ká lè avoid the abuse of drugs ká lè make sure pé gbogbo nǹkan tó bá jẹ́ àwọn preservatives àwọn oúnjẹ bí àkọ́ mímu ẹ tẹ́gbọ́n ti fi chemical process everything ká sá fún ká jẹun ká lè máa make sure pé tá bá ti wọ maybe 30 upward ká máa ṣe àyẹ̀wò wa kò ṣe gbé àyẹ̀wò kan tó take bí wá kọ́ lọ sọ́sùn ká wò fúnpá wa ká wo temperature wa. ẹ ṣeun adúpẹ́ púpọ̀ ẹ kú gbogbo ìgbà wa lórí ètò Wazobia Plus a máa rí yín bá ẹ̀yin èèyàn wá ń lé àkórí ọ̀rọ̀ tá a yànnàná lónìí òun ni hypertension ẹ̀jẹ̀ ríru a ti sọ lórí ètò lónìí kí ló ń fà á kí ni àwọn àpẹẹrẹ tí èèyàn máa rí báwo ló ṣe yẹ ká gbé ìgbésẹ̀ láti tọ́jú ara wa gbogbo ẹ̀ níwọ̀nba bí Ọlọ́run ti fún wa ní ọgbọ́n mọ̀ láti yànnàná lórí ètò lónìí gbogbo ẹ̀yin tí a wá láǹfààní tẹ́ ẹ wo ètò yìí lénìí gbogbo wa la ní fóònù alágbèéká báyìí lọ́wọ́ ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa ṣe research láti máa ṣèwádìí síwájú sí kí ni a ṣe lè gbégbé ayé tó rọrùn ní ọjọ́ orí wa tó rọ́jọ́ orí oníkálukú yàtọ̀ síra wọn láti wá dábọ̀ níní ẹ̀jẹ̀ ríru wọ́n ní ká má ronú láròjù wọ́n ní ká má jẹ nǹkan tó ní ọ̀rá jù wọ́n ní pé ká máa sùn bó tilẹ̀ òun kó burú tó èèyàn gbọ́dọ̀ jẹ́ kí ara àti ọpọlọ àti àgọ́ ara kó ní ìsinmi Ọlọ́run tó dá ọ̀sán àti òru ó dá nítorí kára wa lè ní ìsinmi ni ká má wá fi àsìkò tó yẹ ká sùn yẹn ká wá fi jókòó àbí ká dùbúlẹ̀ síbẹ̀ ká máa rò pé kí ni mo ṣe máa ṣọ̀rọ̀ yìí o Ọlọ́run ọba ló ń bẹ̀dà gbọ́ bùkátà ẹ̀ káwa náà wá gbé ìgbé ayé tó jẹ́ pé a ní kọjá àyè ara wa débi tí ìrònú máa dé débi tí a ní lè sùn dókítà wa sọ síwájú sí pé ẹni tó bá jẹ́ àjogúnbá ni tó jẹ́ nínú ìran wọn ló wà kó ti máa ṣọ́ra ṣe láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kó ti máa ṣọ́ṣe ó ti máa ṣọ́ra ẹ̀ níwọ̀ntúnwọ̀nsì wọ́n dẹ̀ ní ká bẹ̀rẹ̀ àṣà ká máa yẹ ìfúnpá wa wò déédéé tí ìkadẹ̀ máa lo oògùn wa tó yẹ ká lò tó bá jẹ́ supplement ló ní má lò lálòjù wọ́n ní ká má lo oògùn ní ọ̀nà òdì kádẹ̀ má kó ẹgbẹ́ wọn ń lo kinní yìí jẹ́ kémi náà bá wọn lò tó bá lára mu ó lè má bá bí lára mu kó lọ gbòdì lára ẹ̀ kó lídì sí ẹ̀jẹ̀ ríru Ọlọ́run ọba òun ni ọba tó ń ṣọ́ ẹ̀dá láṣọ pé Ọlọ́run ọba nìkan náà ló dẹ̀ pé tán àwa ẹ̀dá à ń tiraka ni kí Ọlọ́run kó túbọ̀ máa ran gbogbo wa lọ́wọ́ síwájú sí àníri jù báyìí lọ lórí ètò Wazobia Plus láàárọ̀ yìí ní tó ń dé sójú amóhùnmáwòrán láti lè ṣe Muri International Television títí di àárọ̀ ọ̀la tí a máa mú àkọ́tún ètò àti àkòrí ọ̀rọ̀ tuntun wá sí ojú amóhùnmáwòrán yín èmi ọmọ yín ọ̀rẹ́ yín àbúrò yín olólùfẹ́ yín ọmọ Bọ́láńlé dábìrì ni mò ń dágbére pé eré ayọ̀ pẹ̀lú ìdùnnú la ó pàdé ẹ ṣeun púpọ̀. ká kọ́ nílẹ̀kọ́ ká fòye ayé yẹra wa ká dára wa lára yá òun ò gbẹ́yìn níbẹ̀ o àwọn lọ́gà ń adìyẹ funfun lágbádìyẹ orí ni wọ́n ò lè dì í ẹṣin tó ṣíwájú ló gbapò gíní náà ń alára tára dá o ìgbà aṣọ ní tálágẹmọ Wazobia Plus on MITV olóòtú ètò lọ́mọ Bọ́láńlé mi àdùfẹ́ dábìrì pẹ̀lú àwọn tó ń jọ ṣàtọkùn ètò orí wọn pé Haúsá àti Ìgbò ti Yorùbá o Wazobia.